I was once rich, but now I do not have. Wọ́n tó wà lókè lénìí. You will Rí wípé Ọlọ́run gbé ẹ síbẹ̀ fún ìdí kan ni. Understand that God has placed you at the Ibi top tó wà for a lénìí yẹn ó lè reason. gbé ẹ kúrò ńbẹ̀. It might take you away from that position Ẹni tó tẹ ojú ẹ̀ mọ́lẹ̀ yẹn ó lè wá gbé sókè ibẹ̀. The man you have trampled upon might be at the top tomorrow. Ẹ jẹ́ kí a ṣe dáadáa. Let's be conscious of things we do Ká fi ìbẹ̀rù ṣe. and do things with fear Ká ṣe gbogbo nǹkan pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. and do things with the fear of God. Awamaridi ni iṣẹ́ Ọlọ́run o. The works of God are mysteries. Ẹni tó gbé fún lénìí. The man he gives today Ó lè jẹ́ nǹkan ló máa gbé fún lọ́la. might not be the same person he would give Nígbà tomorrow. tí èèyàn ní low sperm count. When Tí dókítà sọ a wípé man has low sperm count iye owó tó máa ná leléyìí. and the doctors have told him how much he Orí would òróró spend, 200 naira. just an oil of about 200 naira. Òróró 200 naira. A Ó bottle dá- of oil worth 200 naira. Ó sọ low sperm count. Ó sọ di ìtìjú. It made low sperm count a thing of the past. Ìṣòro wo ló ń là kọjá? What troubles are you going through right now? Àwọn ìdààmú wo ló ń là kọjá? What tribulations are you facing now? Ó ṣe béèrè. Why not ask Kí ni ìdí tí lè fi ń ṣẹlẹ̀ sí mi? that why am I going through all Kí ni Ọlọ́run fẹ́ this? jẹ́ kí n kọ́ lẹ́kọ̀ọ́ níbẹ̀? What does God want me to learn from Kí this? ni Ọlọ́run fẹ́ jẹ́ kí n mọ̀ nípa ẹ̀? What does he want me to know from this? Romans 16:25. Kí a tó máa lọ, kí lọ́lọ́run fẹ́ jẹ́ kí n mọ̀ nípa ẹ̀? What does God want me to know about this thing? Kí ló ṣé ó wu Ọlọ́run ni? Does it please God? Ohun tó bá wu Ọlọ́run ló máa ń ṣe. God does whatever it says he wants to. Kí ló ti kà? Ǹjẹ́ fún ẹni tí ó ní agbára láti fi ẹsẹ̀ yín múlẹ̀ gẹ́gẹ́ bí ìrere ìrere mi àti ìwàásù Jésù Kristi gẹ́gẹ́ bí ìṣípayá ohun ìjìnlẹ̀ tí a ti pamọ́ láti ìgbà ayérayé. Hallelujah. Hallelujah. Ọba Awamaridi ni Ọlọ́run. He is a God of mystery. Ọba Awamaridi. He is a mysterious God. Ibi táwọn kan ti ń pòǹgbẹ. While some people thirst, Làwọn kan ti ń mu àmúyó àti àmúṣẹ́kù. some people drink more than they can take. Ibi táwọn kan ti ń dúpẹ́ pé Olúwa ó ṣe é. While some people are thanking him, Làwọn ti sọ wípé Olúwa ò tí ì ṣe tó. others are still asking for more. Ilé ayé kan náà yìí náà ni. It is still the same word. Ibi tí àwọn kan ti ń sunkún àìrí jẹ. Where some people are weeping for penury Tó wà lọ hospital. and some are in the hospital. Ìwọ ò lo Panadol ìṣẹ́jú kan rí. You have no cause to use Panadol. O ò tiẹ̀ gba abẹ́rẹ́ rí láyé rẹ. Nor have you taken injection for once. A lè mọ rírì ẹ̀. Ọba Awamaridi ni Ọlọ́run ọba. He is still the Ẹni bá God mọ of iṣẹ́ mystery. Ọlọ́run He who understands the works kò ní of fi God Ọlọ́run ṣeré. will not toy with A him. ní ṣe bí a ní ṣe ìkà. We won't be wicked A ní hùwà jàǹbá. and we won't do bad things. A ní ṣe nǹkan tí ò dáa. We won't do deadly things A dẹ̀ ní máa ṣe bí Elédùmarè. and we won't behave like God. A máa ṣe wọ́n ti bẹ̀rù ti bẹ̀rù. We will act in fear A dẹ̀ máa hùwà tó dáa. and will behave well. Ipò tó wà lénìí The position you are today, tó bá di ọ̀la. tomorrow, Ọlọ́run fúnra ẹ̀ lè yọ ẹ́ kúrò ńbẹ̀ o. God himself might take you away from Ẹ jẹ́ ká there. kọ́ bá ṣe ń ṣe dáadáa. Let's learn how to behave Ẹ jẹ́ ká lè well máa hùwà tó dáa. so we can act well. Gbogbo tẹ́ bá ti ń ṣe nílé ayé yìí Everything we do in this world ó ní àkọsílẹ̀. is documented. Má mọ̀ wípé Always know that ohunkóhun tí o bá ti ṣe, ipò kúrò tó bá ti wà, whatever ó you wu do, Ọlọ́run ni. whatever position you find yourself, Ipò kúrò pleases báyẹ̀ ti wà God. nílé ayé yìí, Whatever it is you find yourself, ó ní iṣẹ́ tí Ọlọ́run Awamaridi fẹ́ jẹ́ kó mọ̀ nípa rẹ̀. there is something the God of mysteries wants you to learn. Awamaridi ní iṣẹ́ Ọlọ́run o. The works of God are mysterious. Iṣẹ́ rẹ̀ ò ṣeé kà, His works are kò lóǹkà, innumerable. They are innumerable kò dẹ̀ ṣeé sọ. and they are not explainable. Iṣẹ́ Ọlọ́run pọ̀ lọ títí láéláé. The works of God are numerous. Ṣùgbọ́n rí wípé gbogbo ipò tọ́lọ́run bá ti fi ẹ́ sí, Understand that whatever position He puts you, máa fi ìbẹ̀rù Ọlọ́run sí, apply the fear of kó dẹ̀ God máa ṣe dáadáa ní ibẹ̀. and act in Gbogbo àkọlé tó faith. bá ti rí nílé ayé yìí, Whatever it is you experience, má rò pé owó ẹ ló tó bẹ́ẹ̀ o. don't feel it is because Má you rò have pé ọlá ẹ money. ló tó bẹ́ẹ̀. Don't think it is your wealth that Ó amounts wu to Ọlọ́run ni. it. It pleases God. Tó bá wù ú, á jẹ́ kéèyàn mọ̀ ọ́ ṣe. If He pleases, it makes you have Tó bá the tún wù ú, ability kò to ní do. jẹ́ kéèyàn mọ̀ ọ́ ṣe. And if He pleases, He won't give you the ability to do. Òun náà ni things. ọba àwọn ẹni kúkúrú. Is the God of wicked people. Ọba àwọn ẹni kúkúrú. The God of wicked people. Ọba àwọn ẹni kúkúrú. Ọba àwọn ẹni gíga. Short is the God of short people. Ọba and àwọn ẹni tall ńlá. people. Ọba ẹni kékeré. The God of tall Ọlọ́run ni. people and small people. Mo bẹ̀ ẹ́ nítorí Ọlọ́run. I beg you in God.
God's name. máa rí pé Àwámárìdí ni iṣẹ́ Ọlọ́run o. Understand that the works of O God lè are dé iṣẹ́ kan, o lè mysteries. débi iṣẹ́ kan láàrin ọ̀sẹ̀ kan kó make millions. You might do something in less than Ó 1 ní week and make nǹkan tó lọ fẹ́ lots jẹ́ of kó kọ́ ní money. ibẹ̀ ni o. There is a lesson he wants you to learn Ó ní nǹkan tó lọ from fẹ́ jẹ́ kó it. kọ́ ní ibẹ̀. He wants you to learn Ó dẹ̀ something. lè wá àwọn kan ti lè wà ń bẹ̀ 20 years nǹkan tí wọ́n rí láàrin ọjọ́ kan yẹn kán máa tí ì rí. Some people have been there for 20 years but didn't get what you got in a day. Ọlọ́run ló yé o. It is God. Timothy 3:16. 1 Timothy 3:16. Àwámárìdí ni iṣẹ́ Ọlọ́run. The works of God are mysterious. Ẹni tó bá ti wù ú ló máa ń fi yé. He gives wisdom Ẹni to tó bá yẹ ti whoever wù ú he pleases, kò ní fi yé. and he does not give understanding. Ṣé to whom he Ọlọ́run does fi not yé ọ ṣá? please. Ṣó dẹ̀ wù Ọlọ́run ní ipò tí ó wà? Is it pleasing to God? Tí the ò bá wù position ú you are? béèrè pé Ọlọ́run kí lẹ fẹ́ jẹ́ kí n kọ́ nínú ipò tí mo wà yìí. If your position is not pleasing to God, ask Ọ̀rẹ́ tó him bímọ what lessons mẹ́sàn-án. he wants you to learn. Àwọn from mẹ́sàn-án it. yẹn kú méjì lójú ẹ̀mí rẹ̀. Like a woman who has 9 children who Ó lost dẹ̀ wù 7 Ọlọ́run ní. out of the children. Ọlọ́run ní pé ìdí tóun fi ṣe bẹ́ẹ̀. And Nígbà tí Ọlọ́run máa God túmọ̀ ẹ̀ knows the fún, reason why he did ẹ̀rù that. Ọlọ́run bà wá fúnra wa. After he gave us reasons, we became Onítorí gbogbo àwọn ilé afraid. tóun fi ṣe yẹn òun fún wọn ṣe àdánwò fún ẹ láti fi dán ìgbàgbọ́ rẹ wò ni. He told the said person he made you go through this as a Torí bẹ́ẹ̀ ló fi ń trial jẹ́ to èmi your ni faith. èmi ni Ọlọ́run nìkan ni èmi ni má ṣe bẹ̀rù. He is the I am that I am. Ìwọ and tó that gun òkè cannot make lénìí, you afraid. O lè má rí òkè gùn lọ́la o. You who are the top Tí o bá today, ti you wà might ní not òkè, be opportunity to be there Máa rí tomorrow. wípé àǹfààní lọ́lọ́run fi fún ẹ. If you are the top today, Má rí remember gẹ́gẹ́ bí it's an mímọ̀ ṣe rẹ o. opportunity given to you by God. Ìwọ tó jọ́ rẹ president lénìí, You who are the ó lè di president's ọ̀la friend today, kó di ọ̀tá president o. tomorrow you might become his enemy. Àwámárìdí ni iṣẹ́ Ọlọ́run. The works of God Kí ló are ti wí? mysterious. láì ṣiyèméjì. Yes. títóbi ní ohun ìjìnlẹ̀ ìwà bí Ọlọ́run. ẹ̀ tí a fi hàn nínú ara. tí a dá láre nínú ẹ̀mí. àti tí àwọn áńgẹ́lì rí. tí a wàásù rẹ̀ láàrin àwọn orílẹ̀-èdè. tí a gbàgbọ́ nínú ayé. tí a gbà sókè sínú ògo. Ẹ ṣeun, iṣẹ́ ọba Àwámárìdí ni. The works of the mysterious God. Tí o bá ti rí iṣẹ́ Ọlọ́run rí, If you've seen the work of God before, tó bá ti rí àrà rẹ̀ rí, if you've seen his miracles before, tó bá wù ú, á ní kí ọmọ wà nínú èèyàn fún ọdún kan. Á dẹ̀ ní kẹ́ lómi bí tiẹ̀ lóṣù méje. if it pleases, it tells a woman, it gives a woman the grace to be pregnant for more than Nǹkan kan 1 dẹ̀ ní year, ṣe ọmọ náà. and nothing will happen to the child, Á dẹ̀ bí ní àbíyè. and she would give birth to him alive. Tó bá wù ú, If it pleases as well, ó lè sọyàn di ẹrú ẹgbẹ́ rẹ̀ it makes you a slave to láti pé your kó lè fi faith, kọ́ ẹ̀kọ́ kan àbí ẹ̀kọ́ kejì. so that you can learn 1 or 2 lessons from it. Gbogbo kò tó bá ti wà, Whatever position you find yourself, rí pé ó wu Ọlọ́run bẹ́ẹ̀ ni. take it that it pleases God. Má ṣe nǹkan tọ́lọ́run ò fẹ́ o. Do not do what God does not Má want. fi ìbẹ̀rù ṣe pẹ̀lú Ọlọ́run. Deal with God with fear. Gbogbo nǹkan tó bá yẹ ti ń rí nílé ayé yìí, And whatever you experience máa in kan this sára life, sí iṣẹ́ Ọlọ́run. always magnify the works of Máa kan God. sára sí ní gbogbo ìgbà. Magnify the works of God. Àwámárìdí ni iṣẹ́ Ọlọ́run o. The works of God are mysterious. Ìwọ tó sàn fún lénìí, You who are lucky today, má fi yọ̀yàn o. do not mock another Tó wà ní ipò, because you are in a má fi position. yọ ènìyàn. Do not Ṣùgbọ́n kan máa mock fi dúpẹ́ lọ́wọ́ another Ọlọ́run person, gbogbo ìgbà ni. but thank God at all times. Dìde lórí ẹsẹ̀ rẹ̀. Sọ fún Ọlọ́run wípé ọba Àwámárìdí mo dúpẹ́ gbogbo ipò tẹ́ fi mí sí. Ẹ má jẹ́ n kábàámọ̀ pé mo mọ̀ yín. Ẹ máa kọ́ mi mọ̀ ọ́ ṣe ní gbogbo nǹkan tí ó bá ti yẹ kí n máa ṣe. Ẹ má jẹ́ n ṣiṣẹ́ o. Àyíkáyé tí mo lè wà o. Jésù Olúwa wa. àmín. Ọlọ́run alààyè kó gbàdúrà fún yín. àmín. Kó súre fún yín. àmín. Kó sọ̀rọ̀ ẹ di ayọ̀. àmín. Ẹ̀ní mọ̀ bànújẹ́. àmín. Ọlọ́run máa jẹ́ Ọlọ́run fún yín títí Àmín, láéláé. Jésù. Bẹ́ẹ̀ ló máa rí o. àmín. Jésù Olúwa wa. àmín. àmín. àmín lórúkọ Jésù. Pàtẹ́wọ́ fún Jésù. Zion sisters 3 seconds still lọ́nu program yìí o. Ẹ jẹ́ àjókòó.